sí ewé ọ. Amóhoro wá ń bí. Tó bá ní bínú ṣó o dá mi mọ̀ ní àbíbò tó fi kí mi báwọn. Ẹ̀yin tẹ́ ẹ ti fi gi ọmọ dágbẹ̀dù ó lójú ẹni tí ó mọ̀ yín ìlú wa yìí Ṣàngóbí yìí kan ìlú wa yìí kan ni. Ọ̀kàrẹ̀ ọ̀jẹ̀rẹ̀ ó túmọ̀ sí pé ọmọ mi nù. Bí mo ṣe rí ọ yìí ó wù mí láti bọ́ sọ̀rọ̀ kékeré kan ọ̀ wá ní bínú pé mo fẹ́ gbọ́ lákòókò díẹ̀. Ó wù mí ni o ó wù mí kí n máa fi dóró mi pọ́n mi nínú kànga rẹ ọ̀gbọ́n kí n máa bọ́n pátákó wọn náà máa bọ́ mi sókòtò kí n máa já ọjọ́ kó máa já mi jẹ lò mí kí n lò ọ́ gbá mi sí kí n gbá ọ sí ọ̀gbọ́n jáde máa gbà sí fúnra wa kí wá ṣe pé nǹkan tó lè pẹ́ o yìí ni mo fẹ́ fi ọ sílé bó ṣe bí ẹ̀mí ìjàbẹ́ mẹ́ta náà lọ lè fún mi ṣe èmi ìṣaláṣe jù já lọ báwọn ojú òní tí ọ. sẹ́ẹ̀rì yìí lè kọ̀rọ̀ sí yín lẹ́nu o ọ̀jẹ̀rẹ̀ yìí lè kọ̀rọ̀ sí yín lẹ́nu bó ti wulẹ̀ ó mọ ni ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ̀ ẹja ni kì í ṣàkàn wọn èso mi dán adélébọ̀ ni mí. ó ń sọ mi dán adélébọ̀ ni ọ́ kí n tèmi ọba àjádélébọ̀ ọba àjómidán kódà kọ́ dúpọ̀ kí n tèmi. wo arábìnrin kò sáyè fún mi láti máa kà bí ẹyẹ ìbákà tó fẹ́ jẹ ká tẹ̀lé mi ká lọ nílé. wọ́wọ́ bọ́ bí alábùkù ni ọ́ ẹni ẹ̀tẹ́ sì ni ọ́. èmi lọ wọ́lẹ̀ tó báyìí èmi akọgi tí ń dá líle ọkùnrin gbò lábí iná jò láàárò èmi tí ìyí àbájá àmọ́ tí mo wọnú igbó lọ tí ń lọ ń bẹ iye ọkọ mẹ́ka ó ti wá dáná ọgbọ́n ṣẹṣẹ ló gbọ́ alábàáhùn dájú kó síbi tó wọn karamba ní ọmọ àlè ìwọ àti ta ni òjò apabàtà apájẹwọjẹwọn etí ẹ. mo ti darúgbó lóòótọ́ bàbá ẹ dákun mo mọ̀ dáràn mo mọ̀ sí sọ. karamba ní ọmọ àlè. bàbá